káàbọ̀. Bí ẹ̀kọ́ èdè Yorùbá pẹ̀lú ìfẹ́ Olúwa. Fún ẹ̀yin tí ẹ ti wà níbí tẹ́lẹ̀, ẹ ṣé gidi gan ni tí ẹ darapọ̀ mọ́ wa. Fún àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ ṣé gidi gan ni. Mo nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí. Lónìí ohun tí a máa ṣe ni wípé a ó máa sọ Yorùbá láti àárọ̀ di alẹ́. Ìyẹn ni Yorùbá láti àárọ̀ dalẹ́. A ò ní sọ Gẹ̀ẹ́sì rárá. Èní ni ọjọ́ Àìkú. Ní ọjọ́ Àìkú, a ó máa lọ sílé ìjọsìn. Mo ṣẹ̀ṣẹ̀ jí ni bí ẹ ṣe rí. A ti ń lọ sí ilé ìjọsìn lónìí. Wípé a máa sọ Yorùbá láti àárọ̀ dalẹ́. A ti wá ṣetán nílé ìjọsìn. Mo fẹ́ sọ ohun tí mo kọ́ nílé ìjọsìn lónìí. Olùṣọ́ àgùntàn wa mú ẹsẹ̀ láti inú Oníwàásù orí 12 ẹsẹ̀ 13. Wọ́n sọ fún wa wípé wọ́n ní ìparí ọ̀rọ̀ yìí ni wípé kí a bẹ̀rù Ọlọ́run kí a sì pa òfin rẹ̀ mọ́. Ìyẹn ni wípé kí a bẹ̀rù Ọlọ́run, kì í ṣe pé ká ní ìbẹ̀rù gbójo pé kí a máa gbọ̀n pé mò ń bẹ̀rù rárá o. Kí a bẹ̀rù Ọlọ́run nípa bí kíka ìwé mímọ́ Ọlọ́run, ìyẹn Bíbélì. Kí a sì ṣe kí ni o, kí a máa gba àdúrà, kí a sì máa bá Ọlọ́run sọ̀rọ̀ ní òrèkóòrè. Ìyẹn ni pé kí a bẹ̀rù Ọlọ́run kí a sì pa òfin rẹ̀ mọ́. Ìyẹn ni òfin tí a rí nínú Bíbélì náà. Tí o bá sì wò ó pé báwo ni mo ṣe lè pa òfin Ọlọ́run mọ́, báwo ni mo ṣe lè bẹ̀rù Ọlọ́run, di ojú rẹ kí o sọ̀rọ̀ yìí tẹ̀lé mi. Olúwa Ọlọ́run mi, mo gbà ọ́ ní Olúwa àti Olùgbàlà mi. Wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ràn mí lọ́wọ́ láti pa òfin rẹ mọ́. Ràn mí lọ́wọ́ láti bẹ̀rù rẹ, láti pa òfin rẹ mọ́. Jésù Kristi Olúwa wa. Àmín. Mú Bíbélì rẹ kí o máa kà á lóòrèkóòrè, kí o sì máa bá Ọlọ́run sọ̀rọ̀ ní gbogbo ìgbàkúgbà lóòrèkóòrè, torí ó wà níbẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ rẹ, ó wà níbẹ̀ láti gbọ́ ohun tí o fẹ́ bá sọ. Kí o máa bá Ọlọ́run sọ̀rọ̀, kí o sì máa ka ìwé mímọ́ rẹ. A ti parí nínú ilé ìjọsìn. A ti fẹ́ máa lọ sí ilé. Mo ti dé láti ilé ìjọsìn lọ sí ọjà. Mo fẹ́ fi àwọn nǹkan tí a rà wọ̀n wá. Àlùbọ́sà leléyìí o. Eléyìí ni àlùbọ́sà. Ewé mọ́ínmọ́ín rèé o. Ẹ̀gúsí leléyìí o. Ẹ̀gúsí. Eléyìí irú rèé o. Irú. Ara ìgbín rèé o. Ìgbín. Ẹyin. Kí tún ló tún wà ńbẹ̀? Pọ̀nmọ́ rèé o. Pọ̀nmọ́. Ẹran leléyìí o. Ẹ káalẹ́ o. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa náà pé a máa sọ Yorùbá láti àárọ̀ dalẹ́. A ti wá wà ní alẹ́ báyìí. Mo dẹ̀ gbàgbọ́ pé gbogbo ohun tí mo ti ṣe ní àti àárọ̀, a rí ohun kan tàbí òmíràn tí a nífẹ̀ẹ́ sí. Èwo ni o fẹ́ràn jù nínú àwọn nǹkan tí a ṣe lónìí? Kí a sọ ní ibi tí a ti ń sọ̀rọ̀ ní ìsàlẹ̀. Ẹ ṣé gidi gan ni tí ẹ darapọ̀ mọ́ wa láti ṣe Yorùbá, láti sọ Yorùbá yìí láti àárọ̀ alẹ́. Ẹ ṣeun gidi gan. Ẹ má gbàgbé o láti fẹ́ràn ohun tí à ń ṣe níbí, kí ẹ sì tẹ̀lé wa, kí ẹ sì wá àwọn ènìyàn láti darapọ̀ mọ́ wa, kí ẹ wá àwọn ènìyàn sí láti darapọ̀ mọ́ wa. Ẹ má sì gbàgbé wípé kí ẹ sọ̀rọ̀ ní ibi tí a ti ń sọ̀rọ̀ nísàlẹ̀ ohun kan tí ẹ fẹ́ràn jù ní gbogbo ohun tí a ti ṣe lónìí. Ẹ ṣé gidi gan ni. Màá máa rí yín bá o. Ó dàbọ̀. Mo nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí. Ẹ ṣeun.